Yèyé ìhàn ọmọ olóríire tètè. Ayé tí ìjọ jíjẹ ò ẹ̀mí ayẹ̀ sílẹ̀ lẹ́rù rẹ̀. Ṣé lọ tẹ̀lẹ̀ ẹ pa o? Òmòwé alẹ́ mi ò ká ayájọ délé bàbá rẹ̀. Ọmọ onílé owó. Iyin-Ekiti iná bí ọbí bàbá rẹ̀ o. Ọmọ olúlé ó gbọ̀nràn. Ọmọ alákòótì yọ̀là gbọ̀nràn. Ọmọ eléyìí kúlé àdéwúrẹ́. Òrìṣà òkè jẹ́mìlà kí mi ṣe bí ìtòlúlé. Kọ́ ọ bá ṣe bí ìtòlúlé wáyọ̀ àdìpín tẹ́rẹ̀ o. Ọmọ àmá bẹ̀rẹ̀ sàmì sójú èbíbù ṣú. Ọmọ àmá bẹ̀rẹ̀ gúnyán. Ọmọ abẹ́gẹ̀dẹ̀ mórí tí. Kí ráhùlé mọ́ bá a pariwo. Ọmọ olúgbò gbẹ̀sẹ̀ kan rìn jẹ́jẹ́. Kán ọmọọ̀sẹ̀ ó dẹ́ṣẹ́ níní. Ọmọ alágbàdo rárá àrìnmọ̀nà gbé sínú àgbàdo. Ọmọ olókè tèrè amọ̀ṣúmọ́dí. Òkè tèrè lulẹ̀ oṣù mọ́ mẹ́rùnra débẹ̀ o. Ọmọ Ọ̀ṣunmọ̀dẹ̀ ẹ̀ka. Ọmọ ọ̀ràn lóyìn Èkìtì. Olúkan ti rí jẹ̀rímù òkè ìtúni lọ́ra gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ọmọ ẹ̀ṣọ́ ọ̀run táyé kiri òkè o. Ọmọ olóṣè méjì takọ́tabo. Ó ṣe kán màrínú jíjẹ ìṣẹ̀gbẹ́nu dúnúdú. Ó ṣe kó gbérí aláwọ̀ gbóhùn gbogbooro. Ó gbérí olóyìn ọkùnrẹ̀kẹ̀ mọ́lẹ̀. Ikú máa gùn jọlù àwọn lọ́lẹ̀ kiri òkè o. Àdó yìí yógùn láàrin sùn yìí. Káàdó bá yógùn láàrin sùn ní ẹ̀tún pálá dórí èlé. Ọmọ akó gìrìgìrì bọ́jà o. Àlejò kan bá ti alẹ́ rìn lóògbé ọ̀pá òrin àsìkò lérìn kẹ́ ẹ bọ́ra sílẹ̀ kẹ́ ẹ para igi. Léègìrì òkè o. Kí mo bá dẹ̀yà sákàwù léègìrì Ẹniọlá. Èsì mi hàn bí ọtí ò àbàrí mọ̀ kíkì o. Kí mo bá lọ sáàkúrẹ́ òye mẹ́kù o. Ọmọ amúdà sílẹ̀ gbógun ẹ̀rùn pani. Wọ́n ní nílọ ní mújà Àkúrẹ́ mẹ́rùn jagun ṣẹ́gun. Ọmọ àgúngúnjà kọ̀ ọ̀ràn tán. Ọmọ ojúlélélá. Ọmọ olómi méjì kan pèjèjì lálà. Àlà àtúlé wà ire àbí àlà àtógó. Àlà kan ti ní pèrí ṣe bẹ́ẹ̀ ó dé omi ọmọ. Ayé ìṣàkúrẹ́kẹ̀ mọ́mọ́ lálà. Àlà ìtèmí nínú ọ̀kẹ́ èyé mi. Ọmọ igi mẹ́ta òkè ẹ̀dà. Òkè ẹ̀dà kẹ̀yìn ọ̀run tìmọ́tìmọ́. Ọmọ ọlọ́jà méjì kan ná lárìjọ́. Kàn bá ti ná torí takútán. Àná fèsì ànáyè lúlé èyí rẹ̀. Kí mo bá dẹ̀ bá ọ̀dọ́ sí Èkìtì o. Ọmọ òsì àṣìṣẹ́ ọmọ ẹlẹ́gbẹ̀rí o. Ọmọ ẹkùn jígọ̀ lọ sún ọ̀. Ọmọ ọ̀pẹ̀ lílárí bìdó sí ó ṣe mọ̀ sí a o. Táíwò Ẹniọlá mi kọ̀ọ̀kan agbọ́ dídùn ẹrù mi. Èyí Ọlámilékan aláṣẹ Holland Graphics. Èyí Ọmọ́tọ́lá ní àfíjù lọ́ọ̀yà kó mòye. Èyí Ọlábọ̀dé DJ Haji. Ìyẹn ọmọ rẹ̀ wí àbíyamọ ire ò lọ́kàn iṣẹ́. Lábẹ́ bó ti wù kọ́ ọpẹ́ láyé tó. Wẹ́mẹ̀ amọ̀tàré ọmọ o. Olóríire kò lò ní. Táíwò Ẹniọlá líwí kí mi bá òun dúpẹ́ lọ́ ìyàn àwẹ̀ òun. Ìyàn adùn ún bá rìn mọ́jọ ya o. Lárídé gbogbo Houston, Texas. Ọ̀dọ́mọdé olówó. Yétúndé Ùjẹ́yìn Ọ̀yàrán ní Badagry. Aláṣẹ àtolùdarí Somanis Beauty World ní Manchester, United Kingdom. Dúpẹ́ ọlá èyí Ayọ̀mídé ní gbogbo UK. Tolúbi ẹyinjú Àdùnní Olódùmarè. Gbogbo ẹbí lunch break family. Olódodo family. Ìṣeré ò ikú kí n ti fẹ́hùn dénú. Ṣe láyé ayẹ̀ ń kalẹ́ o. Mo kú ọdún o
lọ́pọ̀lọpọ̀.